أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم السلام عليكم ورحمة الله وبركاته اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم adupe fun olohun oba se fa nabi wa muhammad adupe lo gugu eyin ololufe wa ile loko leyin odi adupe lo gugu eyin ti e pe mi adupe lo gugu eyin ti e ba mi soro adupe lo gugu eyin ti eni alhaja ajoke soro yi bo se bo se ri niyan abi se lo to ni adupe lowo yin nkan temi wa so lori eto loni ni pe teyan ba nparo e je ka so fun po nparo ni teyan ba de show to na e je ka so fun po ooto lo nso opolopo eyin eyan le so pe ki lo ka ajoke lori oro yi nkan temi ba mu to die teyan ba nparo e ma ndo mega lopolopo bodakazimu alatapako sonu gugun to so lori interview to se atebu sonu tin so yen iro gba lo nso mu wa fe so oro yi ki se pe mo fi wa defend alhaja mariam abi mo fi wa taku alhaja kaola mi wa se o tori pe gbugbu nta ba se laye o kese re njo gbe dal kiyama ki se ka kewu kenu wo don kewu ka se ka ma danu manamana nikan ni beru olohun o bo ba kewu to ba ni beru olohun o si dajo ni to kewu lo ti o ni beru olohun lo naam nkan ti mo fe so e ba mi so fun kasimu alatapa ko sonu e so pe mi ilu ototo lo lo sun le alhaja mariam mayi emi mama soro masimo fi awon eleri mi tin di emi umuniyas alhaja asha umuniyas olorin islam ati alhaja fozia presenter awana wa lara awon to confuse alhaja mariam pe ko fe omo okunrin yi tori alhaja mariam je eyan kan te mo yunra alhaja mariam ni alhaja omo okunrin yo maramu omo okunrin yo da bi se man soro jebete jebete mo ranti ojo kan alhaja mariam ni awon ankara awon aso ti o wulo ni mo nwo bo se lowo to ko maramu so awon aso ti mo wa alhaja mariam lohun ko tehun lohun alhaja ewo be mi se mo mura jade ki eni ti mo wa fe fi wa mura bayi alhaja mariam emi mo so fa alhaja mariam pe o da e change wardrobe fun alhaja mariam change wardrobe fun mo omokunrin mo fi olohun to ni emi mi mo fi bura olohun ni nkan kan popo la alhaja mariam o sun le alhaja mariam ki ise meta ki ise merin lo ti wa sun ibadan ni le alhaja mariam ti bo ba paro mo iwo emi nu olonu ni kazim alhaja mariam en to man ya emi at alhaja mariam orun ni man ya wa 24/7 a mo wa lori phone ni nkan ti mo ba lo fun yin alhaja mariam wa ni mo wa ni oke e ba ra won materials ti won mo cut yen te ba wa ti ra to mo te ba fe wa ra awon filasi e je kin pe shaibu to nta filani kaduna e mo nko fila wa not awon fila awon mo la yen pe mo nko wa si not owo shaibu ni alhaja mariam ti ra fila o fe to 15 fo mo okunrin video to wa ninu moto ti won wa ninu moto yen ara fila ta alhaja mariam ra fo mo okunrin atawon aso to change fun lo wo nu moto se ri kasimu alatapa ko sonu nko ni soro kazimu temi mo ti mo mo temi mo gbohun re lodo alhaja mariam nko ni soro mo yen won ti change la kai re gbugbe eyan mo osogbo abi ilu wo lo mo okunrin yen chief imo mu ilu yen ira gbigbo ni ilu re e dide soro ma he is not ordinary ma yi o ki se ordinary ke se un ni se nkan tin se yi after ta alhaja mariam change gbogbo awon kini yen tan ti won ra gbogbo awon kini fun o wa dijo kan wa lohun fe gbe alhaja mariam jade lo si osogbo kan wa ba ohun ni osogbo alhaja mariam wa ni ohun o le drive lati ibadan wa sosogbo pe o re ohun omokunrin tu send driver wa pe ko wa gbe alhaja mariam lati ibadan si osogbo ni ewo la mo si ko sin to mo obirin ba fe se ti o ni so fun mi ani alhaja joke e ri nkan bayi ni mani ngba to ye mi alhaja umuniyas ati alhaja fozia presenter abere si bu alhaja mariam pe o ti complain ju you complain too much
yun ni eh ko mo ro so enu re ma se bete bete o tun ni jokan wala ka simu ko ni kulu fun bi to ba wa ko ni kulu fun ko ni ragba fun olohun bo ko ni kulu fun Alhaja Maryam ni Alhaja ti omo okunrin ba duro I ma ma run bi ege ni mo ri erin jo mo fe ku mo ni run bi ege bi ti bawo Alhaja Maryam ni ma run bi ege ni mo ni e mo nkan te se bi arun abiya re kun ni e wo gbogbo awon nkan to ba le je ko ara re mo ri be gbogbo eyin eyin ti e se mo mi pe emi mo nko yen leko lori pe bo ba fe mura gan awon to mo mi mo mo ni bi arun abiya re kun ya lo shave ni ko shave ni abiya re ko shave irun abere ko wara ro lohun ati perf fun Alhaja Maryam tu shiwo Kazim tani Kaola ri pe o fe o da lati fe o Kazim wa debunk awon nkan ti mo so yi dori onje jije se mo pa awon okunrin mi wa mo ni miss road ni Kazim o lowo bo ko maramu o lowo bo ko mo pe nkan to to sara ni ati nkan ti o to sara ni awon igbese yi Alhaja Maryam n se fun lo fi fi moto compensate Alhaja Maryam moto to wa gba to ko gbe Alhaja Kaola pada yi lo fi moto yen compensate Alhaja Maryam o wa bo sita iwo wa n pa iro iro oju koroju pe iwo ni nkan kan pa pela Alhaja Maryam o mo ti egbo tu ni role model ni se role model awon odomodoya abi role model awon afa mo ro po ri e o pe Kazim mo ro po mu gbe yo alatapa ko sonu iwo wa so pe role model ni role model fa awon ta ni role model fa awon ta ni o Kazim o wa so ebo lori ibu ebo ti o mu la ka idani o wa so lenu inu e sin dun o begbon so baburoso inu e den dun a ibinu olohun so kale sori e Kazim to ba se pe se mo nkan awon to mo mi lati kekere mo mi lori oro awon to mo mi lati kinle ni pe to ba se pe keyan mo paro ko mo le ku sibi ko mo paro fa tin ro to oro ko si mo ki mo mo poro na npa mo le ku sibe o wa deny Maryam sori ata epo yi omo obirin yo bi o so ran ti jo ti Maryam se je odo fun o in ti e je odo lo won kiti o se pe mi video ni e ti odo ni o n fe se fun Kazim yi ba ba gbe eja si waju boda boda ba njeun yamo yamo ni je Maryam ba ni Alhaja Ajoke omo okunrin yo tun mo nje je se ni te ni kin fe na ni tin fe gbe lo si outing ti o lo mo se radarada lode iwo to ba comment bad comment si bi oru Kaola lo bi lo mo la se oro bismillah because mo mo di oro Kazim ati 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 Alhaja Maryam lo je ki mo soro o wa bo sito wan deny Alhaja Maryam o n deny mo ajike temi ko ni kulu fun o tori mo mo di oro yi o gbogbo aso ti omo bi omo obirin change aso fomo ko aso to ra to pe te won order fun including jalamia ti o ba 100 pieces pe on fe change wardrobe pe ko tehun lorun bi se nse yi ti mo mo si ti mo mo daada Alhaja woman ya so tumo ni Alhaja Ajoke ah Alhaja Maryam ti complain ju ojojumo ni ma ra sise bobo yi ah o ti ko yi mura daada ke se kini kan e lo wo ri pe ma yi o ti lose sense e ma je mi na so ebo ru ebo were ti mo so o e ma je so ebo were pe o ti lose la kai re e lo wo si ngba to wa ninu moto pe Alhaja Maryam ta Alhaja Maryam se sweeter ti jo na e wo si gba ti nsoro yi e wo si gba ti nsoro ye wo ma yen si gba ti nsoro yi e wo si gba to nsoro e wo si gba to bo sita to nsoro yi e ti mo pe nkan ti wrong pelu fa ori e nkan ti se la kai man na Alhaja Kaola Alhaja Kafila Kaola olohun obo obun yin la kai ya nabi si ti so pe eni ti o ba ti loju ti n to ba ti wu ni ko ma se e mo ya duro ero to pe yin lori pe ki bodo de oko yin ko ma jade wa soro te gbo amo se ri e ti se awon asise kan seyin mo fe ke lo joko ke mo se istighfar lo le yo yin nu mess te fira yin si ti istighfar ba wa yo yin te ke wa senu yin iskut ke wa dake ke mo so kankan mo leyin pe ke mo se dawa yen to ba fe gbo yin to ba fe si gbo iro iro to wa lenu yin ko mo gbo lo gbogbo awon asise te se lona won ba fi ya re je yin nisin o gbogbo awon asise lo ranti e ti se awon asise kan to se pe won bo fun yin ti won so sita awon asise yen lolohun fi ya re je yin Alhaja
awon asise te ti se yen l'Olorun fi ya re je yin o e lo ro daada e lo wa asise te se sawun bi yin mejeji e lo wa asise te nse sawun eyan te ro pe en saye ni te ro pe eyin fi e fi nse faaji ni tu se pa sise ni te mo e lo wa asise yen ke lo joko ke lo bi Olorun le lori ka tubo tan yin le da to ra tubo tan yin o le da e ti se n teyan ko se ri a le gbadura fun yin pe koju yin o ri nteyin ko ri tori musulumi ti aburu ba se yin ba se soro ya tu ka tu mo kedun yin na ni tori mi o be l'on ka buru se yin e lo wa laja ni e ri pe nkan ti wrong pelu brain won aji to ku bi 5 months alaja ti nkwero ojo ti in riru e ri e fe defend iro e fe defend iro e fe defend ibaje te se e je e de tun ko bara yin si you talk too much e mo fowo ara yin ko bara yin e mo fowo ara yin so irawo yin so mi star ni gbogbo nkan e mo fi owo ara yin ko bara yin e mo fowo ara yin ti ra atubo tan ti o da kale fa awon omo yin Alhaja Kaola won le loju ti e si wa loju ti yen na e gboko aburo yin e duro lori pe mo gba e tu wa fe defend iro yin e wo gba te lo saki mo re mo mi ri bayi mo pe ah Olorun oba o si gboju ti lowo omo owo mo obirin tori wallahi yin asasi ko lo mu yin o Olorun gboju ti lowo yin ni o Olorun fe da mu o fe da la mo ri yin ru ni ke ti pada sodo Olorun ke lo toro idariji tori e ti se Olorun taratara Alhaja Kaola eyin eyan bere pe photo video introduction ti Alhaja Maryam ati ayoma bi odomodoya e ja pe lodomodoya odomodoya e ja wo be and before a video wo ni won se ni introduction Alhaja Maryam eni suru mo fe da question meji kan tawon eyan ti bi mi ni o won se eni won se video o wale o wa mo family Alhaja Maryam the same man to joko ni John Yogi and Alhaja Kaola magaji ile won abi kina poruko ma yen the same man yi na lo joko ni bi introduction Maryam entori pe ayan mo ra moto won ati Kaola ra moto gongo ni kan fun ma yen se joko Olorun o bi eyin na ije ku je te je Olorun o fi ya re je eyin na Olorun o wo la daada ti baba wa Ahmed Rufai ti se siwaju Olorun yo bi eyin na tori pe eyin na wa lara won ti e fe bale Ahmed Rufai je e ma wa e wo foju buruku wonu le Ahmed Rufai o gandanu re si ni Kaola nti e o eni tenu o ka an si ni omo tenu o ba ka aso le ka loju aye awon obi re na ti lenu o ka loju aye awon parent Kaola na ti lenu o ka Kaola so omo tenu o ba si ti ka aso le ka so e ma foju pe atayin gbo elekeji ko e bere keji ni pe eyan kan tu bi mi pe se Alhaja Kaola ati Maryam se Alhaja attend the introduction Maryam right Alhaja wa nbe njona Alhaja Kaola wa nbe njona o ka dun mi pe mi o si Nigeria ti gbogbo kini fi sele mo ma mu nkan sori daada siri koda igbe lasan ti ba fe wo toilet ni kan ni mi video ko si nti mi video kin keep mo mọ pe bohun o se ni lowo emi o possible ke mi o se oru video yen Maryam si se nitori pe ko ki se omoge na single mother ni o po ni o de wo pe ah kini video to fe mo se kini video to fe se ti o ba se pa Alhaja Olorun gba ti julo won fe kini fe keji fe keta fe kerin e wan se video e tu se ni ka ye se video e ri po Olorun gba ti julo won ni Olorun ba ti won je ni Olorun ba ta Alhaja Kaola je loro won fi ri ba won se wa ri mo fe se apejuwe ka Alhaja yen ke lo wo apejuwe ara re dey mo fe ke wo apejuwe Alhaja yen le fi mo yi pe aburu nkan kan se shaitan ni Alhaja Kaola agbo ninu tan pe shaitan kukuru ni agbo ninu tan pe shaitan lo mo ke oju laye a si gbo ninu tan pe shaitan te ri yi iyan dudu ni ninu apejuwe se wa tori pe gbogbo elu ba Kaola mo so video yi o ye ko gun ju bayi lo bo mo sise lo mo kan sari wa se video na ni assalamu alaikum wa rahmatullah ama gbogbo n to so ayan mo Olorun o fi ya ji o aya fi to baba Ajoke Ajike lajo se po loku ama si bo se change aso fun bo se raso fun bo se se gbogbo nkan fun assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.